adupe lowo olorun loni o mi ti jo ni soju emi gbogbo ra yesu se nra o ngba ra lowo gbogbo rogbojiyan orilede yi gbogbo ategun buyi n fe eje fe luwa igbomo ni ko olorun wa on la saju ogun la lo akeyin ogun labo ni gbeja yan ye ru ma de nija o dara si dojo ni o de mi ra si eje fa eja fara gba isan olorun o seun o wo nikan logo ye fun wo nikan ni ye fun o titi aye la ma yan olorun logo adupe ose isinmi ope yo soju emi ra yi o emi ra yi sopolopo re laye ati laye ekun eyan mi nko iru ayo la ma gbo lago ohun olododo ekun we ma wi ka mu gbarara niyanju loni ni ogo ogo e me ma pe logo ni ede yinbo na wi glory glory emi ani tu ma re elomi le pe ni anyamo tabi ipin olorun lato lato kira tabi akomo ni latorun ra yo olorun ko ma kaluku gbogbo eyan yi aba bi saye yo san sokun jade nigba ya bi yo dun e gbogbo ran lologo eni aba ti bi saye yo ti yo fohun yo ke jade yo sokun jade ogo re ti tele ra nigba ya wo ogo re tele ra yi emi a fa wahala emi fa airogolo emi fa araye gbe ninu ororun opolopo eyan ti sogonu e sa ma paro ma oso ile aje ile egun dile kini kan kini kan lai mo bo fun ran lo nso ogun onu nna kun wo ni agbogo lowo eni yi nge eyin e sa fun ra si agidi ni eni yo ba lagidi boya lati kekere lagidi nti n ba bo yi ni yin ma wi agidi re po bo ba so obirin a wi olorun je roko re fe eleyi ele dagba ki roko re fe an ti n ri wi ogo aye re hun ogo daada lo gbera iwon oro enu yi eda yi le ma mu ye le hun pelu wa agidi inu re bo ba sa se okunrin na ni ma sa gidi yo nse nlo ebo ti ndagba na nu alagidi eri yawo re fe bi yawo re ba fe ba ye ti fi ile lo ni bo ba sa dagba na e ma ka yawo si lorun o de ni o de je o de rin o de fa idi di ti bo ba ti adogbo ojo ogbo re o le a ma si kankan ni ile re mo gbogbo ohun iyin oye yi gbogbo nkan kekeke ba yi ma gbogbo lowo eni nu elomi e te ma wi obirin mo le gbe pelu e pelu gbogbo bo se nse yi agidi e ma po ngba yin ba tin dagba yo ba tin to yawo ninu e ma mu bu iyan ba san tin so ba na yi lago si nkan yi se se ngi ma ba lago si elomi adikita ni ba aja bo ba la la kan e ti eni ko bi ara si e kan wi alaye la ran ba mo lo se eni ko bi ara si debi ye wi to olorun agba mi alaye mo ma ko latoju alaun asangba yo da lowo re nigba ti mo bi alaye dikita kan ni e ko bi ara si nkun elomi e ti alaye mo bo nla kode so ti eyan wi mo ma la la bayi ama ki a ma dura ti n e na ju le ni elomi san nbe ele gbaru kukogo bawo lo se ye ki eyan ma gbaru tutogo pelu adua ni olorun mo je rogo lo olorun je raye igbe o paapa raya jobi a ma so si olorun lorun ni olorun da ko gbo won mo je kan rogo lo olorun je ran omo irogolo la ma gba arogo eni saju ologo ma je rogo won omo yi o na yi gbogbo lowo eni ma je gbogbo na o nigba yara ti akere ya le ma gba baun
ya san ti wito biye yan igbagbo gbe ni de lesan yin adua ni igba agbare igba se ba san ma muran won omo lowo e aso omo nika atomo omo atoko omo akaye omo asogbo won omo yo yira ka la ma so so lohun olomo jan rogolo olohun je ki araye gbe gbe eyan se ni rere ye yo yo eyan se ni rere laye olohun je kan ri gbese ise nbe lowo won obi asise ti ma fa nigba mi boya laro obirin ni o boya laro okunrin leyan e ti sasise enikan ti a so afa afa leni ohun enikan godo re wi ah oda ku ohun de le bayi ni yawo ohun wo ohun ko ma lewe mo mara ko yo ohun afa a wi emi ni wo na se ni jo ohun lo ba wi to ohun ma gbo obirin kan ma ni obirin sa ti ti yiran sese eyi obirin atokunrin se papo ninu oko yo mu gbe wa wi ha wa ma gba o ma gba ju adada tori iran obirin mi ma rado ngan gege bi alafa yin ewi ole ogba kini olu koda wo se wo lo mu wo kokunrin ohun okunrin yo ba ti ri boyo gbe oni boya o bo sawada kan yo jomo wi eni se ni o wa lo kini un bo ba ti ma ya kan o gbo ye mu so ye asiki laye re iwo sa le lo ko bi okunrin meta abi merin o a mu pada ra afa on lo so si wi wo na a gba ju adada o olorun lo mo yo ti ko lara re yo se run iyawo ile e se a ri ko le we Olorun ki morun ke eni yo wi o ara hunrun Olorun ki morun ke lesan yin eh ingan rogo saju ologo yi e je keyan rogo eni lo eja ma sora asije san nbe ke lomi nigba ya ti akere nigbo ohun e a wi olo sara egba e fun olowe fun olomo ama le je sara aka amo gba ya ni o san ti a ri wi to Olorun lo mo yi nga mu saro nse yi kalu pe ni ma ma ni o e ma dun yan salama je e ke kuru ni ekuru reke adun sa ma se yan tani le ni sara ama gba yi gbagbo san si ade kalu ku tin kilo si won ma re mo gbodo ri oko gba nkun je kalu ku na ma dua o mu si ku Olorun gbo yun ti je eyo jo ma sara yi gba asiki eni lo Olorun saanu mi gba imonu oba nda pada elomi ibinu ni ti e gba yin kun yo da ba nbo bayi bo ni aso jale yin kun an ba san de kika ye mu mowo mejeje ye mu gba bayi iyin ti nbinu iyin binu ran to iyin binu ran to ye ti e ki sara kini asa pada lodo re eleyi e setan iye gba eja ma sora ka ma ki sara elomi be agogonu ni asoro so boto ni bi ija ba de bayi esi ye le menu re so ku eni ka elomi na asan wi to bo se o ma abu ni lo na ni kika yi nkun re se ma te o lowo ebu la mi nkun re nbo ebu lo yo ji asiyan gbogbo yin ni eja ma ki sara elomi ya ke la roje le rara ibi bi pe ki we ki fe se nkun ki a po Olorun si iwo Olorun mo ma bi yun fe se yi nga yo mo yun nu oyun mo ninu kara hun a ti ri amo wo oloju nu ni o kesidi yo de kesidi yo ri oju ti enu fe ma ri lara nkun yi elomi e la rojin le de be e kan ma se nkun o na ni fun ra re mo ru yun ni je ki ogo ki ma kiki dabe ni winje na ogun dile na nbe o keseni ye logun dile ti e bi ti nbe nile ya nbe nile baba nbe nile ana ama wo yo ba mo ba un o a wi wo Olorun ogbogun yo ti ja dile ye je ki ogo ohun obi mi ki jubi yo ma nlo Olorun odakun ogba mi kemi ki nta yo ran bo se ma gba ladua monu na mi nbe ninu dile ni wi a
bi ma bi bo ba ti di asiko bayi ninu idile ran bi se rinu iwo lo ma so sọlọrun wi ọlọrun yi ran idile yi jogun bi ogo ran yin emi ife o o amu ko ọlọrun lọrun o ma so si iku won obi ni rewerewe ti ma fa ko ma ma rogolo boya ma ye ti de ye ti mogo yo da ye ye ọlọrun ti mu ko latorun ra yi won baba ti ya re ye a ku ni were tabi ya yo ku ni rewerewe ya ya mu ka kiri olobe e olobe o le gbebe o le gbe tohun abi ki ya le fe oko mi abi ki baba le fe yawo mi yo je wi tohun ti eni ma mu gbo wi a e gbogbo re ko ngo ma mi ni e ma bi yen ni yen ni ise bi nbe ye yo le ma so re ra ye yo le mu bata re ra ila yo ba de ni omu ra la mu se yo te wi gbogbo yo aye a se to mi eni ma da pomo na ba san adagba yi ti ma du agba ye ma gbo adua wo ni koro yara re abi ni gbogbo bi kidi yun ba nlo kini a se ma la mi ni maria ki ba san se dada o iya re yo ku jọun ni abi baba re yo ku jọun eja ma ki sare egbe kegbe na ma fa nigbo ba le yo eleyi e ore tohun ore tihin ore laarin won ore hun elomi nbe yo ku die ki ato ibe na lo ma le joko saarin won o ma re so nguro won me eh agbaja ti e se bayi ko mi amajo ti e se ko bayi ko mi won ni arin o da ogba yi o ma sin gbogbo ru yun yan ma fa wa agbo eni seyin ni egbe kegbe eh bossi eh da bo ba ti ni ore kini ore keji eyo elomi e lore merin la elomi e se iya ma pe ni club un o e se ni ka kegbe jo o ama iwon ore yo je wi joju ma aye le ma jo rin ka joju ma aye le jo ma le du o ti re ni joju ma aye le ma soran le ma sawada ko e se so gbogbo yo ye ke ma so iruna e ja mi ati sara ifun ka wi keyan ti e ma mu kun toro na un be lara re elomi nbe be an ba ti aso ti boyo na lo lara bi ko mu kene kan toro iyo san to iyo ma du ato o le mu toro lo to ori mo ti ri bi ye nikan ye wi o n lo moto ye ma pe ni blue bed un ni an ba wi o ba lara wi o n gbe ko ni loju ala o ma du ato ni omo o o san ma du ato o kan lo ni jọun le nkan ba wi ah moto yo si nlo yi le mu toro ko eyan olohun eni an so si wi pastor lo na o ama ma gbe ko mi ami eyan olohun yo ke ba ti mu ni o le gbe ko ma gbe ko emi yun so si o gege bi oji si olohun o le welo mi to ba roji si olohun kan yi nlo eni an a so si wi bo ba ti mu yo mu le toro ori gbogbo e se ma bu yo si lo ba di jo ohun o ti e ti pe si gbon o ti to bi osu meta yabi kile lo ba ri pastor mi eji si olohun mi ati yawo ati won omo meta nan ti so si bo ojo ya po ran yo je wi ran ro sa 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 o fa niyan lo ba le ko gbogbo iwe oko nile mo se koko oji si olohun mo ni wi ogba ibo ni mo an boro lo eh hey, odun an ekole ogo omo n se buyo iru kun baun ni baba mu toro baun olohun lowo si ni a ma ma du ati na ka ma gbe nkun ra ko ere ko ran eniyan bi nkun amu toro mi an be lona keji yo gbodo ma du ati won ba ma so e toro ko ni iwo olohun yo ba lu aso yi ko o ba se lo na ni ki ma je ko elomi o fun lowo ba wo ngan ni ko lo le bi ye ti be ye ye ti le ma mu se ji e da o a ma so olohun lagbaja lagbaja yin fe fun lowo yi wo olohun lodun ma ri sanu mi o iyo ba ti lowo on si na ni ki ma je ko bo ba lo ni dada dada ni ki ba o ba san lo lona mi na ona mi na ni ki ba bo ba ti so ba yo mu ko olohun lorun olohun ni akosi ni enu wito owo ya bo ba ti e ti mu de be bi a e wi bo ti gbowo yi ah
eleyi ese eje lo to lo ti soso lonu mo se ye ka ma gbegbe aye re o araye aye kan pa o ma we aye ye ile amo be ile ran keyun yun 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 do laye ni ge adua na la ma mu ti o gbo re rogolo tomo tomo o ogo aye ra ni wo mi lo o okunfun aye ma ni bori ogo ra araye gbe o e da ko gbogbo ra o gbogbo won ma re rogolo ni rin ajo ni ninu ile ni ni gbogbo bi kibi yan ba lo rin rogolo esin eku ose oni emi sopo re o a fi re pade o akusin mi mo pe ajinde ara e ma je o ajinde ati ye Jesu Kristi e gbe ra ro ani saisan ategun bi eni fe luwa o ekun esin kini eyan mi o o tun di gba kan.